àwọn ọláwo ló wà nínú òru Laylatul Qadr, àwọn àǹfààní wo ló wà nínú òru Laylatul Qadr, àwọn iṣẹ́ wo gangan ni wọ́n ní ká máa ṣe nínú òru Laylatul Qadr. ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, òru Laylatul Qadr laylatun mubarakatun azima. ọlọ́run bá fi àlùbáríkà sínú òru náà, ọlọ́run forí síbẹ̀. ọlọ́run bá Allah azamaha min bayni layali, ọlọ́run bá gbé tóbi láàrin gbogbo àwọn òru tó kù. ẹ̀rí òru Laylatul Qadr yìí ẹ̀kan náà ní lọ́dún. ọlọ́run bá Allah ó fi sínú Ramadan. ànábì wá júwe fún wa yí pé ká má dààmú jìnnà, òru Laylatul Qadr ń bẹ nínú òru mẹ́wàá gbẹ̀yìn oṣù Ramadan. ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, Allah subhanahu wa ta'ala, ọlọ́run bá Allah ń sọ fún nínú al-Qur'an al-Karim, ọlọ́run bá ní inna anzalnahu fi Laylatul Qadr. ọlọ́run bá ní àwa ọlọ́run aṣọ al-Qur'an kalẹ̀ láti Lahul Mahfuz, aṣọ kalẹ̀ sí sánmà alákọ̀ọ́kọ́ lóru Laylatul Qadr. wa ma adraka ma Laylatul Qadr, ọlọ́run bá ní ìrẹ́ Muhammad man a'lamak Laylatul Qadr, ta ló fi òru náà mọ̀ ọ́, ta ló ṣàlàyé orí tó wà ń bẹ fún ọ. ọlọ́run bá fẹ́ ròyìn Laylatul Qadr, ọlọ́run bá ní Laylatul Qadr, ọlọ́run bá ní iṣẹ́ rí iṣẹ́ ìbádà tẹ́yìn bá ṣe nínú òru Laylatul Qadr khayrun min alfi shahr, ó ní oore lọ́dọ̀ ọlọ́run ọba ju ìbádà tẹ́yìn ṣe nínú ẹgbẹ̀rún oṣù lọ. ẹgbẹ̀rún oṣù 84 years àti oṣù mẹ́rin. ìbádà tẹ́yìn ṣe nínú àwọn ọdún yìí kò tó ìbádà tẹ́yìn bá ṣe nínú òru Laylatul Qadr. gbogbo òru Laylatul Qadr gbogbo ẹ̀ ló má ju 10 hours lọ, àbúlé díẹ̀, gẹ́gẹ́ bí àwùjọ tiwa nílùú Nàìjíríà ń bí, látẹ̀yìn Maghrib títí tálífàjárì ó fi yọ. ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, ọlọ́run bá ní òru yìí ẹ máa ṣe ìbádà ń bẹ̀, ẹ máa ṣe lọ́wọ́ bá ń bẹ̀. ìbádà tẹ́ ẹ bá ń ṣe ń bẹ̀, ìbádà yẹn ó lóore ju ìbádà tẹ́ ẹ ṣe nínú ẹgbẹ̀rún oṣù lọ tó wù ní Laylatul Qadr nù. ọlọ́run bá aláwọ̀ tó ń tẹ̀síwájú, ó ní tanazzalul malaika, ọlọ́run bá ní àwọn màláìka ó máa sọ̀kalẹ̀, wa ruhu fiha, Jibril tó jẹ́ ọ̀gá àwọn màláìka òun náà sọ̀kalẹ̀. tó bá ti di òru yẹn, àwọn màláìka náà ní máa ń pa ìtẹ́lẹ̀. ọlọ́run kan sọ fún wọn yìí pé èní ni òru Laylatul Qadr, gbogbo ẹ̀ màláìka ẹ̀ sọ̀kalẹ̀. Jibril wọ́n tó jọ́gá àwọn màláìka ìwọ náà tẹ̀lé wọn, ẹ máa lọ sérí ilẹ̀, ẹ máa lọ lè bá àwọn ẹrú mi. nínú ìgbà wa kan wọ́n ní Ànábì sọ pé àwọn màláìka tí ó sọ̀kalẹ̀ lóru Laylatul Qadr wọ́n pọ̀ ju àwọn yẹ̀pẹ̀ eré ilẹ̀ lọ. yẹ̀pẹ̀ orí ilẹ̀ tá a bá ń ka lọ́kọ̀ọ̀kan, àwọn màláìka tí ó sọ̀kalẹ̀ pọ̀ ju bẹ́ẹ̀ lọ, nítorí oríire táwa àlùmọ̀ fẹ́ rí nínú òru Laylatul Qadr. kí ni wọ́n máa ṣe? yu'minuna ala du'aina, wọ́n máa sàmì sí gbogbo àdúrà tá a bá ń ṣe, wọ́n máa tọrọ àánú fún alátọ̀dọ̀ Ọlọ́run, wọ́n máa sọ fún Ọlọ́run bá kó gba àdúrà tá a ṣe nínú òru Laylatul Qadr, kìyàmù tá a ṣe, sàárà tá a ṣe, àti gbogbo àwọn ṣẹ́rí tá a ṣe, ìdìde lóru tá a ṣe, kọ́lọ́n kó gba gbogbo ẹ̀. bi'idhni rabbihim, àṣẹ Ọlọ́run bá làwọn màláíkà fi sọ̀kalẹ̀ o. àwọn màláíkà tó sọ̀kalẹ̀ yẹn àwọn èlò bìkan láì ṣe pé Ọlọ́run bá aláàbá pa wọn láṣẹ. Ọlọ́run ní bi'idhni rabbihim, àṣẹ Ọlọ́run bá wọn ni wọ́n fi bọ́ọ̀lẹ̀. Ọlọ́run àdúpẹ́ o, àdúpẹ́ o. Ọlọ́run mọ́ṣá ìfiwáṣe kò ń gé òru Laylatul Qadr. min kulli amr, ayé li ajli amril khayri, wọ́n sọ̀kalẹ̀ nítorí àwọn oore. min kulli amr, àwọn nǹkan dáadáa tọ́lọ́run bá aláà tó fẹ́ ṣe fún wọn jọ náà. salamun hiya hatta matla'il fajr, ayé hiya salam, al-layla salamu kulluha. Ọlọ́run bá aláà ó ní òru yẹn òru àlàáfíà ni. al-layla salam, hiya salam, salamu hiya. Ọlọ́run bá ní gbogbo òru yẹn látòkè délẹ̀ kò sí aburú kan bẹ́ẹ̀, oore ni. Ọlọ́run bá aláà ó fẹ́ fẹ́ríjì wa, Ọlọ́run fẹ́ kẹ́ wa, ó fẹ́ bùn wa lọ́lá, Ọlọ́run fẹ́ bù fún wa nínú ipò. Ọlọ́run bá aláà fẹ́ fún wa lálàáfíà, ó fẹ́ fún wa lẹ́mìí gúngùn, ó fẹ́ fún wa nímà, ó fẹ́ fún wa lẹ́lẹ́kùn imán, àlékún bẹ̀rẹ̀ Ọlọ́run, àlékún ẹ̀sìn. Ọlọ́run bá aláà fẹ́ ó fẹ́ gbé wa sókè nínú dáadáa, èyí yẹn ni tí ó bá sùn. Ọlọ́run ní àwọn màláíkà wọn máa wá sọ̀kalẹ̀ láti gbà tá bá ti kí Magribi tán hatta matla'il fajr, títí tí alifajari ó fi yọ. Tálífàjárì bá ti yọ, wọ́n ti padà sókè sámà.